Abeni. Ìwọ làwọn abẹ̀rẹ̀ orí burúkú báyìí náà. Sórí yín burú ni. Máa fara balẹ̀ náà, wáyé ló ń ṣe báyìí náà, ọ̀rẹ́ mi fọ́ ọmọ ló jẹ́ kó máa ṣe báyìí náà, wáyé ló ń ṣe báyìí. Orí rẹ̀ kù. Ṣé ìtọ́fọ́ púpọ̀ mọ́ gbàmígbàmí? Àtòkù mi àtàgé mi àti olóní. Fara balẹ̀ kí ló ń ṣe, ọ̀rẹ́ ń bẹ sóun ṣe báyìí, tá la dó yẹn gan. Ẹ̀yẹ́ tó ti gbé ẹja ayé sítì, ó ń ṣàkíní tó dùn mẹ́nu ni. Àbí náà. Olórí bú ni wọ́n mo ti rí òun nìkan fún torí wọ́lọ́wọ́lọ́ bí olùbọ́lá fún aláyé bàjẹ́. Aláyé wọn bí aṣọ náà àgbò. Ayé mi ò tẹ̀lé dáadáa. Ẹ má dá mi dúró, ìyá mi ti máa retí mi, ẹ́ ní ìṣẹ́kẹ́ tí mo fẹ́ ṣe. Iṣẹ́ ẹ̀fọ́. Màá lórí kò sí tì fún. Tó ti tó dá ní. Díẹ̀. Ọ̀rẹ́ mi, ọmọ yìí wọ̀nyí mọ̀. Ọmọ yìí mọ̀. O ti dáràn. Ọmọ yìí mọ̀. O ti dáràn. Ọmọ mi mọ̀. Abeni mi ẹlẹ́yinjú ẹgẹ́ apábíkú rẹ̀ mi. Tó ṣe wá rí òdòdó ìfẹ́ mi labalábá mi ti gbà tó òdòdó ìfẹ́ rẹ̀ báyìí ikú nìkan ló lè yà wá bó ṣe ń ṣe ìwọ náà ló ṣe ń ṣe mí ló ṣe ń ṣe mí náà àdúrà tí mo ń belé dùà ní pé ó ṣe wá lọ́rẹ̀ ara wa kalẹ̀. Mo gbà pé láìpẹ́ láì jìnnà ó tó di ìyàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀ mi tó wá rí báyìí tó bá ti di ní ọ̀run mo ti bẹ́ẹ̀ kó àwọn owó kan jọ pé ó mú lọ sí ọjà mo fẹ́ kí ìwọ náà kó máa múra gẹ́gẹ́ bí
àwọn ọmọ ọlọ́lá ní ìlú wa yìí. Ìyá mi, bóòlù tí wọ́n ṣe ìgbéyàwó àti pé bóòlù wọn ti máa ń ṣe ìgbéyàwó àti pé bóòlù wọn ti máa ń jẹ ara rẹ̀. Ẹ̀kún ìyàwó. Sórí lákọ̀ọ́kọ́, obìnrin tá a bá ń bá relé ọkọ, ó gbọ́dọ̀ ní ìbàlẹ̀. Ìyá tí ìwà nígbà ló ń kọ́ ya. Ìdí tí ọ̀daràn aburú ni. Ó bí ó ṣe á máa relé ọkọ tí ò ní ní ìbàlẹ̀. Méje ń tọ́ jẹ nítorí ọba relé ọkọ báyìí ní fúnra lára rẹ̀. Ó sì mọ̀ mí tí mo gbá fẹ́ kéèlè gbèlè ní bí ó ti mọ nǹkan sánmọ̀ rẹ̀. Ìyá mi o. Ṣé àwa rí tẹkún ìyàwó mi? Ẹ bá mọ̀ mọ́ rárá ayé ọkọ sun amọ̀ mọ́ dá o. Ọ̀rẹ́ mi. Ọ̀gbọ́n mi, inú mi máa ń dùn. Pẹ̀lú àládé. Kọ́lọ́ wọn mọ̀ sàánú mọ̀. Ẹkún ìyàwó náà. Ọ̀rẹ́ mi o. Àjẹ́ ó jẹ́ ọ̀. Ẹkún o. Ọ̀rẹ́ mi mo rí lọ́bẹ̀ ló pè yìí. Bó ọ̀la rí. Nígbà ń lọ́gbọ́ ẹ ti ń bọ̀. Ọ̀dọ̀ rẹ̀ náà là wá. Kèrè ọ̀sẹ̀ kékeré. Bó o ní Abẹ́ni? Ṣé ń dáadáa wọ́n jẹ gbọ́ pé ọ̀sẹ̀ mẹ́lẹ́dì rẹ̀? Ó ti gbọ́ ìyá mi. Tọ́ ń kàwé rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ni. Ojú sí o. Ẹ sórí ire o. Ọ̀rẹ́ mi, Àjẹ́, mo ọ̀rọ̀ pàtàkì kan lábá wà o tí ò le. Sọ́ọ̀rí, ó ní ẹgbẹ́ kan fáìsì tí mo ti wò pé ó yẹ kí wọn náà wà. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi. Sọ fẹ́ gbọ́? Ẹgbẹ́ tà ń sọ. Sọ̀rí. Ọlọ́mọ mu wa. Kí mo ṣe? Mo rí pé ẹjẹ́ àti ẹ̀ níbi tí ẹgbẹ́ alálùbáríkà tó bá ń gbọ́. Ẹgbẹ́ tán fi ń ṣàdúrà fún ẹgbẹ́. Ẹgbẹ́ olóríire. Ẹgbẹ́ àgbà. Bẹ́ẹ̀ ni. Ẹ dákun, ẹgbẹ́ àtayé yẹn jù rẹ̀ làkóyè ni. Ẹgbẹ́ ẹrú èwo gangan ní pàtó lẹ́ ń sọ. Ṣé ẹgbẹ́ ká dòde lẹ̀? Ká lẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ ká lásọ ọmọ aṣọ sí ilẹ̀ sọ ní àbẹ̀wònú rẹ̀. Gbogbo náà Àjẹ́. Àwa ni gbólógbó ẹyẹ ayé. Àwa ni àkàlàmọ̀gbọ́ ẹyẹ àwọn àgbà. Àwa ni aláàpádẹ̀dẹ̀ tó bà lórùlé tí ń wọ ọmọ aráyé lójúlójú tí ń wọ ọmọ aráyé lẹ́nu lẹ́nu. Ẹgbẹ́ Akọ̀yà ni. Wọ́n ní àbíọ̀rẹ́. Kí lẹ sọ di kí nílẹ̀ sí aṣọra yín di kí nílẹ̀ fẹ́ ya fún. Ẹgbẹ́ Akọ̀yà. Ṣé wọ́n ní èmi ò ní Akọ̀yà ni mẹ́bí Olódùmarè rẹ̀ ń bẹ lókè fún mi tí ń kọ̀yà fún. Ọ̀rẹ́ mi, mo ti dáàbò bo mú rẹ̀. Ọmọ ìwọ ni máa dáàbò bo sọ́lọ́ wọn bá dáàbò bo ni. Ẹ dákun lẹ́kìtì ẹ̀lẹ́ bá mi sọ ìgànnà. Kí èmi mo tiẹ̀ wá aráyè tí mo gbéra mi wá bá sí àyìn tí a bá mi sọ̀rọ̀ tí ò mú láàkàrè lọ. Kí lè bá mi sọ rí? Ọ̀rẹ́ mi, mo ti dáàbò bo mú rẹ̀. Àti wọ́n gangan fúnra rẹ̀. Ẹ dákun ẹ fọ àbò lẹ̀ ẹ já láàbọ̀ má bú ẹ lọ. Ẹ dákun lọ́sẹ̀ nítorí tó báyìí ṣé mo dáàbò bo lé. Ọmọ kankan darapọ̀ mẹ́bí àgbà. Ẹ bí ni wọ́n ṣe àwọn larúgba sọmọ balẹ̀. Kò ní dáa fún yín. Bẹ́ẹ̀ bá rúgba sọ tí ọba balẹ̀ ẹ̀rọ mi mọ́. Mọ́tò òjì ẹ̀dá ó kọjá ẹnu rẹ̀. Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi. Nílẹ̀ ń bá ká ẹ dákun ẹ kọ́lá kó lápá. Ẹ kọ́ kọ́lá kílẹ̀ ń bá kí ná. Kíni tẹ̀ pọ́n. Ní sùúrù kí ló dé bẹ́ẹ̀. Níbi tá a dé dúró jọ̀ọ́nù arábìnrin. Tí òun ṣe pọ̀ ọ̀ya wèrè. Bílẹ̀. Ilé làpò tí ń jókòó dé. Bẹ́ẹ̀ni. Kò ní dá kúlé kò ní dá bá kò tí. Kí ni bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀? Ẹ dákẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe. Ẹ dákẹ́ pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Bomi. Iná ilé lọmọ ẹranko rẹ̀ ó yá. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní mo ṣe. Sọ fẹ́ gbọ́. Àtúnwá lorúkọ rẹ̀. Ìwọ̀n wá ìdíra yín mú. Mo ṣe kí ló dé ìwọ lẹgbẹ́ orí burúkú tí wọ́n ṣe tẹ́lọmọ náà ni mo mú wá. Ayé yín. Dákun wa Àbẹ̀ní ọ̀jẹ̀ ìgbìgbọ́ àkùnrin ìbò ni wọ́n náà ṣe látọ̀ ní ọ̀tẹ̀ àjókòó tì í. Kó o jẹ́ kéde káṣí wọ́n ṣe kéde lálẹ́ kí lálẹ́ àdó òsì gan rí ná. Ìyá ọ̀gá làwọn ọ̀rẹ́ yín bí tẹ̀ fi bí. Eléyìí burúkú mà làwọn eléyìí ń ti hàn. Kí ni wọ́n wù? Kí ni wọ́n jọjú tí ń wí gan? Báyìí kí ni mi? Àwọn ará sẹ̀. Ìyá Àbẹ̀ní. Ọ̀rọ̀ kan náà tí mò ń bọ̀ sọ láti jọ ìlú. Kó o darapọ̀ mẹ́gbẹ́ Akọ̀yà. Kó jẹ́ pé tí wọ́n bá ní ìyá Àbẹ̀ní ní bọ̀ yìí, jìnnìjìnnì ó sì bolẹ̀. Kíni bẹ́ẹ̀ bí ẹgbẹ́ tá a mọ̀ bọ̀ tí jìnnìjìnnì ọmọ bolẹ̀. Mo ní wọn ṣe àbí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ bẹ̀ bí. Ẹgbẹ́ dáadáa ni ẹgbẹ́ èrè lẹgbẹ́ wà.
ìyá Àbẹ̀ní. Àdìún n ò ṣe ń jẹ n ò ṣe náà nu àbí kí ló dé gan-an. Ọ sì padà sí. Ọ̀dà. Ọ padà sí. Kí ni wọ́n fi ṣe? Àbẹ̀ní yo. Àbẹ̀ní. Kí ló sábẹ̀ní? Ìyá wa Àbẹ̀ní ló forún gé ní. Ó forún gé. Ó sùn lọ́dọ̀ tí wọ́n ní. Yẹ́ ọ̀rẹ́ mi jẹ́rẹ̀. Wọ́n gbọ́. Kí lẹ́nu ṣe? Àbẹ̀ní ṣe kí ni? Ẹ̀dùn náà. Àmì ẹ̀dá ká kí èmi ẹ̀rẹ́pẹ̀ mi lẹ́nu sàbẹ̀ní gangan kí lẹ́nu ṣe? Àbẹ̀ní délé ọjà ọ̀sẹ̀ ẹ̀sùn àmọ́ akọ́ kínní bá ń dìde ọ̀rẹ́ mi bá ń jí kínní. Àbẹ̀ní ṣe mi ní Àbẹ̀ní. Àbẹ̀ní ìyàwó ọmọ ẹ̀jì ẹ̀dẹ́gbẹ́ gbà mí Àbẹ̀ní. Ìyá Àbẹ̀ní. Ajú ọdún bẹ́ẹ̀ pẹ̀lú ìyá Àbẹ̀ní ọmọ ẹ̀sìn lọ. Ó sì rìn jẹ̀nà. Ilé ọ̀rẹ́ mi ọmọ ẹ̀sìn rìn jẹ̀nà. Ẹ̀wọ̀n méjì. Ọjọ́ padà gbé. Ọmọ aráyé ayé àbìdí yànyàn ojú kẹfà ojú kẹrẹ ẹ sì kàn mí lẹ́yìn ọ̀kan. Ta ni ó wàá kù fún mi báyìí? Ta ni ń rí pé rántí ẹ̀? Àmọ́ o wọ́n lẹ́ni tó pa gúnugún kan kì í kádùn, ẹni tó pa kàlàmàgbò kì í kásù, ẹni tó pọ̀ gèdègèdè kọ̀mọ̀ níbà wọn kìje. Àbẹ̀ní mo sì fèmí nìkan lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó wẹ̀yìn wò gbogbo ẹnikẹ́ni tó dẹ̀mí rẹ̀ légbodò fún mi, tó ní n ò ní rí ọmú yẹn gan. Bírú ẹni bẹ́ẹ̀ bá bí gbọ́ ọmọ kọ́mọ́kù kan, wọ́n bá wá sí ọ̀dọ́ ni gbogbo wọn ni kí wọ́n kú ní rèwerèwe. Gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú rẹ̀ Àbẹ̀ní, gbogbo wọn ò gbọ́dọ̀ kíje o, nítorí pé ò gbọ́dọ̀ sùn. Ṣe ni kó o máa tọ́jú lé wọn lẹ́yọ kọ̀ọ̀kan kó o máa mú wọn lọ, ìwọ nìkan kọ́ lọ́ọ́ dàárín o. Wọ́n wá pa Àbẹ̀ní mi lóbi. Ọ̀tún lúkùsì abẹ́rí nǹkan. Ẹ̀sùn kú ọ̀rẹ́ yẹn ti yá Àbẹ̀ní. Ògùn náà kan ṣoṣo mọ́ ni. Bí Àbẹ̀ní ṣe dáa tó. Sáwà sọ pé Elédùà ò ṣe dáadáa tó ni. Bàbá ọba tí ò ṣe bí lẹ́jọ́ ni. Kò ṣe bí lẹ́jọ́ ni bọ́bá ṣe bí á bí ẹni mẹ́fà ń bẹ́ẹ̀ ẹni méje ń bẹ́ẹ̀ kò mú kẹ̀kẹ́ lọ́bẹ̀ ó sì mú ẹlẹ́yọ kẹdondo ó sì lù pa. Nìkẹ́ni Elédùà tó jẹ́ pé yóò rí ìyàwó lẹ̀ báyìí a sì mọ́kọ a sì fi ọdọ. Ẹ wo ẹ̀yin olóyè mi ẹ wà gbéra báyìí ẹ bá ń gbalẹ̀ ìyá Àbẹ̀ní lọ ẹ lọ bá ń pètù sí lọ́kàn ẹ lọ bá ń ṣe pẹ̀lẹ́ ẹni mo ní kó ṣe sùúrù Elédùà ọba mi òkè kò ṣeé dá lẹ́jọ́ àgbà kan fún yàn nìkan ni ẹ bá ń pètù sí lọ́kàn agbọ́pá. Àbíṣú àbíṣú ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe rán. Ọ̀yá Ọ̀dà wa àdẹ́dẹ́. Kọ́kọ́ lè rìn kí Elédùà àṣàánú olúwa rẹ̀. Irú iṣẹ́ gan-an àti gbọ́ ni.
yá o. ẹ pẹ̀lẹ́ kó àtẹ̀mọ́ra ẹ pẹ̀lẹ́ ṣe wá ní kàyéfì ńgbà tá a gbọ́ láàfin lọ́wọ́n mọ̀ ní jẹ́ kí abiyamọ mọ̀ fọwọ́ bólẹ̀. lè bá mi. ẹni tó bá bà òun náà ló mọ̀ pé kìíní nǹkan òun. ẹni tó bá sì wá sọ wípé ní òun fẹ́ fi irú ilé ìyọ yìí bẹ́ẹ̀ bí bàbá mú kan náà ọmọ tiẹ̀ náà wọ́n bá sàn lọ́rùn. kọ́ ọmọ dídé rí là. ìyá Àbẹ̀ní dàkùnmọ̀ mọ̀ rúdú o. kí mo tó bẹ́ẹ̀ rò mí bí lórí ọmọ ẹ̀ náà rà á ronú nínú nínú àjà ẹ ṣeun. bàbá náà ní ká kí ọ pẹ̀lẹ́ látàfin ní kò ró máa ń wọ̀n àbí. ètò wọn á ṣe bàbá nìkan àpapọ̀ gbogbo àwọn olóyè àtúnyẹ àwa tí ọ náà tẹ̀lẹ́. bó o ní sọ́ọ́sà ti wá nǹkan jẹ ṣá. máa jẹun o. tí lẹ́nu mi ni oúnjẹ ó tún gba rẹ̀ kọjá. ya máa jẹun kó sì ẹ̀ ṣe díẹ̀díẹ̀ pẹ̀lẹ́ a tún máa yọjú sí ọ. ó dà kó bá ìbá ti ń bọ̀ ní ọ̀dọ́ rẹ̀. ọ ti dà báwọn. o ti ẹ̀ mọ̀ dédé wà. kábíyèsí o. mo kí gbogbo ẹ̀yin aráàlú o. mo kí ọkùnrin inú yín mo sì kí obìnrin inú yín kódà mo kí onílé mo kí àlejò. kábíyèsí náà ní kí n ránṣẹ́ pé gbogbo ẹ̀yin aráàlú pátá ọkọ mi àwọn aráàlú náà ni. gbogbo ẹ̀yin aráàlú Ajétòrò. kábíyèsí o. ẹ wò ó ẹ má bínú pé mo ránṣẹ́ pé yín ní pàpàǹdodo nínú yín ta ni ó pa Àbẹ̀ní ta ni ó di Àbẹ̀ní ní ìpápádìkùkù tí wọ́n rán Àbẹ̀ní lọ sọ́run àrèmabọ̀ a ti pè yín kọ̀kọ̀ bẹ́ẹ̀ sì ni mo ti pè yín ní gbangba báyìí ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ báyìí jẹ́wọ́ àwọn alálẹ̀ ìlú yìí kó tó di ọjọ́ méje wọ́n fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. kábíyèsí o mo mẹ́ni tó pa ẹ̀yin lè ṣe àwò. àwọn ọmọ ṣayé fàlà àmọ́ mo gbogbo nínú àfin báyìí bàbá mi ọmọ ayé jẹ ó yẹ kẹsẹ kú bí ó ṣe kú gan. ẹ gbàdúrà kẹ́ kú ni. kí bàbá mi kú jọba kú o. Àbẹ̀ní wá hàn yín sáàkì ń pè ọ́ olúwa wa ń pè ọ́. ìfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti di ọjọ́ mẹ́ta Àbẹ̀ní ìfẹ́ rẹ gbé mi lọ́kàn bó o bá tọ́bẹ̀ fún mi wọ́n jẹ̀kọ́ aláwọ̀ ó lóyún ó sì ń bọ̀ lọ́wọ́ sáàkì ọba ń pè ọ́ Àbẹ̀ní ebó orí lọ́sẹ̀ nu aṣọ mi nù n ò kéré nù àbáyé ipò bàbá mi ipò ọba ó yẹ kó o mọ̀ pé ipò bàbá mi kò sí pẹ́ tó tún tọ́nù bíi Àbẹ̀ní ṣe tèmi kó o dolórí láàfin. n ò ní lè fẹ́ ẹ̀yin náà mọ̀ fún mi sí láfẹ̀sọ́nà àdéhùn láfẹ̀sọ́nà mi ì ní lè fẹ́. àjò àgbẹ̀rọ kò bọ́dún dé lẹ́wọ̀n bí mi dùn ìyàwó abẹ́ wa gbà mí ọmọ ẹ̀mọ́ ọ̀rọ̀ ọba fi ń gbàgìrì Àbẹ̀ní wọ́n mọ̀ gbàgbé ọmọ ọba ni mí tó bá fẹ́ mi bí bàbá mi bá gbéṣẹ̀ ó dún lórí láàfin mi Àbẹ̀ní ṣe tèmi. àrẹ̀mọ n ò ní lòdù pẹ́ títí ìyá mi mọ̀ etí mi. abẹ́ wa gbà mí lẹ́yìn ọmọ yẹn lẹ́kọ̀ọ́ ni mo bá sọ̀rọ̀ kí ló dé o. ọmọ lẹ́kọ̀ọ́ ọmọ lóhùn òfòrè adé. olúwa mi sọ́sì fẹ́ ládé lórí bá. kò ní ládé. máa jọ yẹ pé kàkà kíkú mọ̀ jẹ̀ ń ṣe ni yóò wá fi sàwádà dànù. bẹ́ẹ̀ni. ní tí màá níbi fẹ́ bẹ̀ ni wọ́n pọ̀ ni bẹ́ẹ̀ni yóò kù kéke
Èmi ọmọ ọba sáàkì o. Ìwọ ló pa. Ẹni agójú òdùkùnlé kò mọ jẹ́ ní àgbà ọmọ kábíyèsí. Ẹ wo mo kúkú mọ̀ pé olóòótọ́ ni kábíyèsí ìlú wa yìí. Ìdá sì máa ń ṣe ó sì dá lójú pé wọ́n ó ṣe fọmọ wọn. Àrẹ̀mọ ọmọ mi ò lè kàwé ọmọ mi ò lè pa yín sẹ́yìn ọmọ tẹ̀ bí. Dání ò rí n tó ṣẹlẹ̀ ní gbogbo yín nìsín. Ṣé wọ́n wá gbé àwọ̀ rẹ̀ wọ̀ ni? Aṣọ màlúù. Aláwọ̀ èmi rẹ̀. Ẹ wá gbọ́. Ẹni tó bá ṣe tẹ́nìkan ò ṣe rí ni. Ó ti di dandan kó ní tẹ́nìkan ò rí rí o. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Àrẹ̀mọ ọmọ mi ni lóòótọ́. Èmi ọba Adérọ́pò láti òní lọ. Mò ń pa láṣẹ ni mi Galábà. Láti òní lọ. Tòótọ́ ni ń dé ọ̀dọ̀ olórí ọ̀dọ̀ ń lọ bèèrè ibi tí mo ìdílé ṣe ìdájọ́ ọmọọba nítorí gbogbo aráàlú tí ń retí ìdájọ́ ọmọọba nítorí wọ́n ti mọ̀ pé ọmọọba ẹ̀gbọ́n ló pa Abeni. Ọ̀rẹ́ mi sọ́tà àbí ọ̀tàn awíwíwí ọ̀gbọ́ ọba kíkọ́rí afọ̀fọ̀fọ̀ olóòní gbà mo ní ọwọ́ darapọ̀ mẹ́gbẹ́ àkọ̀yà ọlọ́ọ̀ṣẹ́ ọmọ kan ṣoṣo ògùn náà kan ṣoṣo tó bí àfi sánú orí sọ́tà báyà àbí ọ̀tàn àbí ọ̀rẹ́ mi. Ìyá Abeni oníwò ìwọ lọ gbèjà ara rẹ o bẹ́ẹ̀ ni mo sọ fún un sọ fẹ́ gbọ́ ṣe bí ọmọkùnrin kan ṣoṣo tí kábíyèsí bí ẹyọkan ló bí jọ ṣé yóò wá fílẹ̀ fún ọ yóò wá pa fún ọ ni àìgbọ́dọ̀ àlá tí ò lè ṣẹ rárá ni
kò lè pa fún ọ o wá gbọ́ mi ojú lọ̀rọ̀ wà tó bá kọ wájú sí ọ kọ ọ̀tá tó bá kọ ẹ̀yìn sí ọ kọ ọ̀tá tó bá ti kù ìwọ nìkan ṣoṣo bẹ́ẹ̀ ni kọ tèrò ara rẹ pa. Padà fún mi o. Tó gbọ́ àbọ̀ dáhùn. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, o gbọ́ tẹ̀mọ́ra. wàá gbéra báyìí ó lọ sílùú òkè odò. kábíyèsí o. ẹ̀yin ọ̀dọ́ rẹ̀ olórí ọ̀dọ́ sí ò sí o kó má bàa sí ni o. kábíyèsí o olórí ọ̀dọ́ abẹ tá a fi fárí gúnugún tá a fi fárí àkàlàmọ̀gò ó ṣe wá dorí àti òròkẹ lábẹ́ náà mú mọ́. ọ̀rọ̀ yìí ò tí ì yé mi. kò tí ì yé yín. ẹ là hàn mí dáadáa. ọmọ yín tó wà ní túbú àwọn ìlú retí ìdájọ́ òdodo ẹ sì kọ̀ ẹ sì dájọ́. ẹ̀yin ọ̀dọ́ ìlú ó yẹ kẹ́ ẹ mọ ọba tẹ́ ẹ gbé sórí ètò èmi ọba adérọ́pò ìwádìí ń lọ lọ́wọ́ lórí ẹ̀ á gbọ́dọ̀ ṣàdédé dájọ́ bá kódà gan kó má sí ọmọ mi ló ṣèṣirò ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ a gbọ́dọ̀ wádìí òkòdòrò lórí ẹ̀ ni ẹ fọkàn ara yín balẹ̀. kábíyèsí kíní ti ń pẹ́jú o gbogbo àwa ọ̀dọ́ ìlú láti foríkorí láti fi lukùnlukùn kíní yìí tẹ́ ẹ bá jáfìrà lórí rẹ̀ kò nítorí yín bàjẹ́ kábíyèsí o. àṣẹ wà. ẹ já mọ́ lọ. ẹ bá ń bá àwọn ọ̀dọ́ yòókù fi yín sọ̀rọ̀ ẹni tó fọkàn balẹ̀ ẹni dájọ́ òdodo. síwájú kábíyèsí kò ní bàjẹ́ o ẹ sì dájọ́ òdodo o ìlú ò nítorí yín bàjẹ́ o kábíyèsí o.
tó fi lè mú odidi kábíyèsí tó fi lè ní ká wá pa rẹ̀ mọ́ òun bí wọ́n bá ẹ lè tàpá sófin rú ẹ̀ ó mọ̀ pé kábíyèsí ò ní burú bí o. òní ni ọjọ́ pé tí kábíyèsí ní a wá bẹ́ orí àrẹ̀mọ ká wá bẹ́ orí rẹ̀ sí ìhàyín tá a wà ń bì í fún ní eléyìí ká mọ́ fàṣìkò ṣòfò abẹ́ni lórí bá ń bẹ́ orí rẹ̀ dání. ẹ má bẹ́ ọ níbo kánú ẹ má pa ìṣó ló pa ọ̀rọ̀ pa. aráàlú lẹ́yìn náà. aráàlú ni mí ìlú gangan náà forí mi sọlẹ̀ sí lẹ́yìn kábíyèsí olórí ọ̀dọ̀ èmi ní tún kan lù. ẹlẹ́nu nù ìlú nìyẹn. ọ̀dọ̀ kábíyèsí la fẹ́. ilé kábíyèsí wa nù lọ́ọ̀kan. ẹ ṣe o kábíyèsí o. ọjà jìnnà. àwọn àlejò tá a ní láti ìlú Èkó ni wọ́n ní mú àwọn wá sí ọ̀dọ̀ olórí ìlú ló dé mú wọn wá sọ́dọ̀ yín. àwọn àlejò láti ìlú Èkó ẹ̀lẹ́ o ṣé dáadáa lẹ wà tí ò sí nǹkan kan o kí wá ló wá gbé wá gan. kábíyèsí kò sí àwọn akẹ́kọ̀ọ́ láti ìlú Èkó ni wá wọ́n fún wa ní àwọn iṣẹ́ àmọ̀ràn kan ní iléèwé wa assignment bí ká ṣèwádìí lórí àṣà àti ṣe ìlú yín tí a mọ̀ sí culture. yóò sì mọ̀ ju yín sí ẹ fẹ́ ṣèwádìí nípa àṣà àti ṣe nínú ìlú mi ẹ sì lúyà nínú gbogbo òlú tí ń bẹ lágbègbè ìlú ẹ làṣà kún sí jù gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátá kò lẹ́sìn rí ó sì dá mi lójú pé ẹ yege kò tí ì wá tán síbẹ̀ ó kọ̀ ọ̀dẹ nìkan tẹ́ẹ̀dì olórí ọ̀dọ́ ìlú wa ebi ẹ mọ̀ pé mi ò lè máa mú yín káàkiri olórí ọ̀dọ́ ni ó mọ̀ mú yín lọ bí ni ó mú yín lọ ọ̀hún gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátá òun ni ó mú yín débẹ̀ má jẹ́ jìnnà. ẹ yóò kábíyèsí o. bẹ́ẹ̀ bá ti kó òun bí yín sí ọ wà gbéra sọ́dọ̀ olórí ọ̀dọ́ sọ pé mo ní àwọn àlejò mi ní kó pèsè ibùsùn tí wọ́n mọ̀ sùn àti jíjẹ múmu tí wọ́n fi sẹ́nu lálẹ́ yìí kó bá pèsè rẹ̀ fún wọn. ẹ káre láì ẹ káre láì. olórí ọ̀dọ́ o èmi ni bàbá. ẹ ǹlẹ́ bàbá o. wọ́n jẹ jìnnà mo mọ̀ rí ọ àti pé o làwọn àlejò tó kó lẹ́yìn. láti ọ̀dọ̀ kábíyèsí ni. kábíyèsí. àwọn kábíyèsí ni wọ́n ní kí n mú àwọn akẹ́kọ̀ọ́ ìlú Èkó wá sí ọ̀dọ̀ yín kálíbà wábi tí wọ́n dùn sí fún ọba àgbà díẹ̀ tọ́tọ́ mi ní ìlú wa. sí wàhálà tó bá ti jẹ́ tẹ́lẹ̀ mi àyè pọ̀ rẹpẹtẹ
ẹ̀yin akẹ́kọ̀ọ́ ẹ ǹlẹ́ o ẹ kú rìn ṣùgbọ́n mo ní nǹkan kọ̀ọ̀kan tí mo ń ṣe nílé bọ́jẹ̀ ìjìnlẹ̀ ìwọ náà ló mọ̀ bá mú ọ lọ sí ọ̀dọ̀ rẹ̀ tó bá ti di òwúrọ̀ ọ̀la lápẹ̀mọ́jú á wà bí náà mọ̀ dúró sí ọ̀dọ̀ ọ̀kadì ẹ ǹlẹ́ o ẹ láti lọ rí o ẹ ǹlẹ́ o. ẹbí mi àti bébí mi wá space wa lọ́tọ̀ ni ò ṣe get báyẹn bàbá. obìnrin ló máa pa ẹ̀fọ́ bọ́ọ̀ yìí. àdúgbò ṣe sí ilé. abẹ́ẹ̀ rí nǹkan bí ọlọ́run ṣàánú wa ní ìlú wa oríṣiríṣi àlejò làwọn tó wá jẹ́lẹ̀. má jẹ jìnnà. èmi nu ẹ̀yin ọ̀gá akẹ́kọ̀ọ́. ìmọ̀ kó ti dé bíbá yìí. ọkùnrin mẹ́ta. má jẹ jìnnà ọmọ tí mo rí nígbà tó mú alọ́lé ẹmu ní lòdì. àwọn Abeni ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ nù. mo láìkọ́ ọmọ yẹn o. ó lẹ́yìn tí ń fẹ́ ó lẹ́yìn tí ń tẹ̀. ààrẹ balẹ̀ láìkọ́ ọmọ yẹn tó bá lè ṣiṣẹ́ ọmọ ẹja rẹ fún mi lórí adùn ọlọ́run ọgọ́dẹ̀ gbádùn mi. o láìkọ́ ọjà yẹn tán. ẹ fẹ́ gbé mi lè rí. kò já yé bá sọ̀rọ̀ kò yẹ tó ṣe tèmi làgbè yẹn ló kéré jù. ẹ̀yin tẹ́ bá mọ̀ pé gbé mi lọ́dún èkó tẹ́ gbé mi lọ́dún ńlá tèmi náà mọ̀ sí bí tí ń báyìí tí ń lè sọ gbogbo èbó owó tí ń gbé lọ sórí owó sórí ìpínlẹ̀ wáyé ọmọ náà ń gbé mílíọ̀nù fílẹ̀. eléyìí máa ń tanná yẹn yóò máa yàtọ̀ sí ti baálẹ̀ wa. fílẹ̀ burúkú owó lọ́wọ́ lọ́rùn ẹ̀ yọ. eléyìí máa ń tanná yìnrìn yìnrìn. elékeré ló kọ́ta máa ṣe fún ẹ. tẹ́ ẹ bá ti mọ̀ pé ra wulẹ̀ fún mi Abeni ti di tí. ẹ kàn fún mi jọ́ mẹ́ta pé kébi báyìí bá sọ. fúnra rẹ̀ ni ó wà máa bá yín bá la yín. má wọlé òdì bọ́ sáré má jẹjẹ tó bá sún àjọ lójú. kò lọ fà á àjọ lójú. àti ṣọ̀ gan-an kò lè ní wọ́n ṣọ̀ gan-an. kò sí wàhálà ẹ sì ra ìtí mo fi wo àwọn baálẹ̀ wa iná fún mi. wàá dáyé mi la wo mo lè fẹ́ tọwọ́ mi sórí 3 kámẹ́rà ní sórí orí báwo ni kàn ṣiṣẹ́ yẹn láàrin. Abeni ti di tí Abeni ti di tí òun ṣe gbogbo ẹ̀. wàá tún gbé ìbò gan wá pọ̀. ẹ kàn fún mi jọ́ mẹ́ta. Abeni o bóde wá ń bí o èmi ni jẹ́bí ọ èmi ni. má jẹ jùlọ. bóò ni ọmọ kú iṣẹ́ ọmọ fẹ́ rí ọ fún ọ̀rọ̀ kàyéfì kan mọ̀ ní òṣìṣẹ́ kókó. àwọn akẹ́kọ̀ọ́ ìlú Èkó tí wọ́n wá sí àgùnbánirọ̀ lẹ́ẹ̀wá bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n rán mi sí ọ ìkànnì wọn nífẹ̀ẹ́ rẹ bó ṣe gbogbo bó ṣe ń kọjá náà rí ọ wọ́n sì gba tiẹ̀ wọ́n ṣe tiẹ̀ wọ́n fẹ́ fi ọ́ ṣaya ni kì í ṣe pé bóyá ó kàn fẹ́ fọwọ́ bá ojú ọ̀lẹ ó sì ti ṣèlérí pé bọ́ọ̀ bá ṣe tiẹ̀ òun ó mú èmi rẹ lọ sílùú Èkó tá a lọ mọ jayé Èkó tí ó ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún ọ tí wọn náà wà mọ́ fi káwọn ìyá rẹ ń bí àtàwọn baálẹ̀. ó ní sẹ́ni. mo níṣẹ́ tiẹ̀ náà mo ń ṣe. èmi ló ń ṣe alágbèdájọ ìwọ náà ni mo tójú nílé kí ọlẹ àdúgbò alárìnká ọwọ́ ní pẹ́pẹ́ sí o yóò rẹ mi lọ ìlú Èkó tí mo mọ pábẹ́ ìyá mi lò tó mi. olórí ibú wọn ni o ò ní sẹ́ ọ̀wọ́ àrùn ní gbèrègbèrè níbi táwọn ẹgbẹ́ rẹ ti mú àdá. ọkọ̀ tí ìyàwó sọ wúwo má jẹ dènà ọ̀wọ́ ń jẹ káàkiri àdúgbò tó yẹ kó ojókòó lé rẹ kó ọmọ wò olórí ibú ni o. ṣé gbogbo ètò ń ṣe ń lè yá rẹ ló tẹ́ ọ lọ́rùn ọ̀fẹ́ bọ́ọ̀lù ńlá kí wọn náà lajú kó mọ́ lo nǹkan gbà kó wá kínú ìyá rẹ gan tó pé wọ́n gan ti bọ́ sílùú ńlá. mo ti ní kó o lọ́rọ̀ gbó lórí ibu ni ọ́ kí ló ń tí wò fi má búrò rẹ àti ìyá rẹ kó o mú ọ lọ tó wá ní ayé rẹ tó èkú
tó bá tún ayé wá tó máa wọ́n sí òfò tó bá jẹ́ fún èmi Àbẹ̀ní àbọ̀ olórí ibú gan gbogbo yín lápapọ̀ ni wá lọ sọ fáwọn olórí ibú àti mọ́sàfàní ara rẹ̀ tó wá bí táwọn ṣẹ́ pé wọn ò ráyè wọn ò lè fẹ́ wọn mo ti lẹ́ tí wọn ò fẹ́ olórí ibú olòṣì àwọn àgbẹ̀dàjọ ojúlélé ni ọmọ àtọ̀kí ibú lọ wọn ò ráyè tí ó lò sí. ọ̀rí tí mo fẹ́ lọ ṣe ọ gbọ́dọ̀ ṣe ni ọ̀ríra rẹ. Àbẹ̀ní. ọmọdé àbọ̀ sí mọ́dé. Àbẹ̀ní o ẹ̀rẹ́kọ̀ ọmọ ẹ̀rọ ọmọ gbẹ̀mí mi. ẹ̀rẹ́kọ̀ kí ni gbà pàpà fún ẹ̀gbà kan. ẹ̀rẹ́kọ̀ kúbò lọ jẹ sẹ́ẹ̀ máa kà mí lónìí. ẹ̀rẹ́kọ̀ kọ́ níbi mọ́ ọlẹ́yìn jẹ wọ́n sì wí kéèpẹ́ ẹ bá pàṣẹ ìyàwó lọ́nà orí wọn. sọ̀rọ̀ bẹ́ẹ̀ ìbẹ̀rẹ̀ tí ó gbẹ́ni ta sí mi létí ó rẹwà lóbìnrin o ara àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀wọ̀n ní olílé mi náà mo ti wá rí mọ́ mi bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ o nínú ìlú yìí náà ṣé kí wọ́n lárẹwà kan bẹ̀. Adéwálé lórúkọ ó dẹ̀ wù kí ni àti ẹ̀ka tó máa ṣe wọlé wọ̀ sí. ọmọ ọlọpọlọ o bó ṣe wà ìyá yóò lóhùn bímọ báwọn èsì ọmọ alábàríkà kan olórí ibú aláàbòdájọ olùsí orí rádaràdá orí bí kíní kan tó fi ń lò lẹ. ẹ má wọrí aago mi lóyìn máa dáàdi ẹ láàsì. ọ̀rẹ́ mi fẹ́ lọ sí ọ̀sùn. àwọn ọmọ ìlú yìí. ṣé ọmọ apá àfẹ́fẹ́ lè ní. Àbẹ̀ní. Ìjọ làwọn abẹ̀rẹ̀ orí burúkú báyìí náà. Sórí yín burú ni. Máa fara balẹ̀ náà, wáyé tó ń ṣe báyìí náà, ọ̀rẹ́ mi fọ́ fún ẹ ló jẹ́ kó máa ṣe báyìí náà, wáyé tó ń ṣe báyìí. Orí rẹ̀ kù. Ṣé ìsọfún ọkọ̀ mọ̀ wàmíwàmí? Àtòkù mi àtàyè mi àti olóní. Fara balẹ̀ kí ló ń ṣe àárẹ̀ ń bẹ sọ̀ ń ṣe báyìí. Tá la dé yẹn gan. Ẹ jẹ́ kí n gbé ẹja yẹ sítì. Ló ń ṣàkíní ìsódùn mẹ́nu ni. Àbí náà. Olórí búlù wọ̀ ọkùnrin. Mo ti rí òní kan sí torí wọ̀lọ̀wọ̀lọ̀ bí olùbọ̀lá fún aláyé bàjẹ́. Aláyé ń bí aṣọ ní àgbò. Ayé rẹ̀ ò tẹ̀lé dáa gan. Ẹ má dá mi dúró, ìyá mi ò tún mọ̀ retí mi, ẹ̀ẹ́dì ṣẹ̀kẹ́ tí mo fẹ́ ṣe. Iṣẹ́ ẹ̀fọ́ màá lo ipò sítì fún. Èso ti tó dá ní. Mbọ́ ọ̀rẹ́ mi, ní nkàrà mọ́. Díẹ̀. Ọ̀rẹ́ mi, ọmọ yóò mọ̀ mi mọ́. Kò mọ̀ mi mọ́. Kò mọ̀ mi mọ́. O ti dáràn. Kò mọ̀ mi mọ́. O ti dáràn. Kò mọ̀ mi mọ́. Èmi ti lọ.
àṣẹ wá.